A little child, daughter that has put the demons in his body, and the Lord heal her. You that see them, you people know them. How you see them? There is a mother here, and the woman leg problem, but they have disappeared. Please stretch your hand very well. I saw 6 people that have been snatched away the key of glory from your hand. The Lord said everywhere you want to reach, you are blocking. The key that the enemy has snatched away from you. Jesus. The key the darkness has received from you. I see the king of glory. With the sound amen of 21, if you can hear it. Stretch your hands on the I said you should come here by what evening? By 6 p.m. What did I say you should bring? Or your picture. If you want to see daddy for counseling, come by 5 p.m. Immediately after 6, you will not go to see anybody. Stretch your hands very well. It's so hard that they are raising warfare. Look at me. It's by God's mercy that I was here. It's not because of anything. The Lord said go to a real time. Bàtí àwọn ọmọ mi kan bá mi sọ̀rọ̀ láàárọ̀ ìtọ́ ní àwọn onítọ́ máa ń jàjà street tó máa ń jàjà school ẹ máa rá àwọn ọ̀dọ́ tí wọ́n yọ àdá. He said when they are fighting in the school, they will see children, they will see students that will bring cutlass and hands. Ẹ̀yin ọ̀dọ́ kan wà ní tẹ́tí bá wọn ẹ̀jẹ̀ géèjì sọ̀dá yín ti ń bẹ́tà báyìí. There are some youth here that can life is getting better. Kò sí ẹnikẹ́ni tó lè bá iṣẹ́ ìrìnsẹ̀ ẹni táyé ẹ̀ lè olúmúmùsùn. There's no one can work together with this ministry that your life will be miserable. Bàbá rẹ̀ kò sí ẹni tó bá ìdíkò lè mú rìn tí ó kà fámọ́. There's nobody that work with our daddy that will regret it. Nítorí pé Jésù ń bẹ nínú ayé mi. Because Jesus is in his life. Kò sí ẹni tó bá Jésù rìn tí ayé rẹ̀ bàjẹ́. And there's no one that work with Jesus that his life is miserable. Kò sí ẹnikẹ́ni tó ń wá sí orí pápá yìí. There's nobody come onto this mountain. Olúwa fún mi ní ìran méjì kan lónìí. The Lord give him 2 visions tonight. Orí àwọn tí Ọlọ́run ṣí ilẹ̀kùn fún. And you see people that God have opened doors for. Bọ́dẹ̀ ṣe wọ bí. As they enter here. Mo dẹ̀ rí ẹnu àwọn ènìyàn méjì. And you see 2 people. Ó wá sọ̀rọ̀ sí wọn létí pé kí lẹ́yìn náà ṣe bẹ̀gẹ̀. And they now telling them what did you go to do there. Wọ́n dẹ̀ dá àwọn yẹn padà kú. And they send them back. Àsáwọn tí wọ́n fún ọ ní ìmọ̀ràn pé kán mọ̀ lọ yẹn náà àsáwọn náà lè sùn tó rán láti ti padà dé wọn. And those people that give them the advice that they should not go, they are the ones Satan is using to bind them. Kò síbi tí ìmọ̀lẹ̀ bá wà. There's no where darkness is, there will not be. The darkness will disappear where there is light. Ibi tí mo filẹ̀ ìlú èrò ni mo filẹ̀. The place in light is a multitude. Ibi tí Ọlọ́run ti àwọn cathedral ni mo filẹ̀ tó bá ní kí n máa bọ̀. Elect cathedral cannot say to come. Tí mo ti dé ilé ayé. Since you have come to this way, you should be mosquitoes that will be biting you on your head. Kò ṣẹlẹ̀ sí mi láyé mi. It has not happened to him before. Jerry. Malo. Ní Surulere ìjọba wà gan. Even at Surulere. Wọ́n kún wọlé ni. They are coming inside. Èmi ò mọ̀ pé. Bàbá pásítọ̀ dé lálẹ́ bàbá pásítọ̀ ní èyí tó ká pásítọ̀ ní ẹ̀fọ́ ìmọ̀ pọ̀ ẹ̀fọ́ lè tilẹ̀. He said this mosquito is so much. Tẹ̀wọ́. Stretch your hand. Agbára tó ní kò ní ọwọ́ kan wọ́n fi ṣe ìkànnì. The power that say you should not find and not use it to look good. Agbára ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí í tò. Jọ̀wọ́ àyè mórí báyìí. Oh, use your hand to hold your head. Your hand to hold your head. Tí
ìsọjí bá gbé tí ìsọjí bá ẹni ìsọjí ó tún ìtújẹ́ kó ṣe fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ládùúgbò ní pé kó jí wọn nínú ẹ̀mí. What is supposed to do for people is to let them rise in spirit. Kó jí àwọn ènìyàn nínú ẹ̀mí. They should wake up in spirit. Ẹni tó bá fi ara balẹ̀ tó ń sùn ní ìsìn tí ò ráàyè àdúrà. Everybody that is resting now is not ready to sleep to wake up to pray. Satan is not resting. Mo sọ fún ẹ̀yin ènìyàn pé a máa tú àwọn àṣírí kan tó jinlẹ̀. I said we are going to release some secret that is so mystery. Máa tú àṣírí dókítà òkùnkùn. We are going to release the secret of evil doctors. Máa tú àṣírí yàrá òkùnkùn. I will release the secrets of darkness evil. Olúwa bẹ̀rẹ̀ sí bá mi sọ lórí dókítà òkùnkùn lánàá mo lè bú sẹ́kùn. God speak to him concerning the evil doctors and he started crying. Ẹ̀yin kan wà ní ọ̀tọ̀ ní tó ṣe oògùn tán fún ẹ ló tún ránṣẹ́ ọ̀fà mi sáyé. There are some of you, there's another thing that do you, but they are the medicine that you they have give you to bring another person into your life. Ẹ̀jẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi bèbèrè. Let me tell to you nurses. Àti àbá fẹ́ ṣe ara wa. Or you want to àbá fẹ́ parọ́. Or you want to lie. Ìjẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí. As in here. Tí ẹ bá rí ènìyàn tí ẹ tọ́jú láàrin ọ̀sẹ̀ kan. If you don't see somebody that you will take care within a week, are you going to happy? You are not going to happy. Àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run ni o. That's the child of God. Wọ́n fi sáwọn àníta ni. Are we not going to sell? Jẹ́ kẹ́sẹ̀ nìkan bò. No, ẹ̀yin kọ́ lè gbàdúrà ọ̀rọ̀ gidi ni. This is belief. Ìdùnnú nọ́ọ̀sì ni kò tà. That's the joy is for them to sell. Ẹjọ́ ṣe wà pẹ̀lú mi. Please, are you with me? Okay, I say hospital like one day. Yóò wá ní Or you open hospital down and you will not sell. Ẹ̀yin nọ́ọ̀sì ṣé mo sọ̀rọ̀? Nurse, am I speaking? Bẹ́ẹ̀ bá jókòó bí nọ́ọ̀sì bá jókòó ní ọ́fíìsì tí ò bá rí èrò láti ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. If you sit down. Wọ́n jẹ́ tọmọ Ọlọ́run yóò mọ̀ pé ẹ tì wọ́n wà. And you will not see people. Olùwàjà àrò yàtọ̀. Even if it's the child of God, you are going to pray to them come. Ìgbàjẹ́ kí ọmọ kún wọn wà. Ìtumọ̀ ní pé jẹ́ ká láìsàn ọmọ pọ̀ sí. That means let the sickness be much. Ṣé mo sọ̀rọ̀? Am I speaking? Jẹ́ ká máa bímọ nìkan là ń sọ ni. Is it only for to have baby alone? Màmá Jódò tó sọ̀rọ̀ tí mo sọ yìí. Ọ̀rọ̀ gidi mo sọ yìí. Olúwa bá mi sọ̀rọ̀ lánàá. The sincerity. Mélòó ni àwọn dókítà òkùnkùn? How much more the evil doctors? Olúwa sọ mi pé tí àwọn dókítà òkùnkùn tó wà ní ẹgbẹ́ àwọn tó bá fẹ́ patient wọ́n á dẹ̀ wọ́n ilẹ̀ lóru gànjọ́. Ẹni tó bá rí ojú ọ̀nà yẹn yóò ṣàìsàn. Those doctors that is in evil darkness, when they want to sell, they will now pour a water and cover everywhere. Ẹ máa gbọ́ àwọn àṣírí láti ìrọ̀lẹ́ àwọn àṣírí kan tó wà tá a máa gbọ́ láti ìrọ̀lẹ́ lọ. You will hear some mystery from bẹ́ẹ̀ ṣe bá sọ wá lè. Olúwa yọ mí nínú ìdè tí àwọn ènìyàn fi mí sí. Lord, bring me out from the point that the people have kept me. Àdá àti yí padà. The prayer has changed. Láàrin 10 minutes. Within 10 minutes. Sẹ́kọ̀ọ́ máa gbé orúkọ Jésù ẹ̀ mẹ́ta. I want you to call the name of Jesus Christ. Ẹyẹ yẹn tá a jọ ń gbàṣẹ bàbá ṣe ń gbà. People that are praying together, you do you know how to pray? Àwọn áńgẹ́lì mẹ́sàn-án kan wọlé wáyé. I see the vision of 9 years Wọ́n lè máa ṣiṣẹ́ ìdáǹdè lẹ́sìn. and they want the deliverance work. Áńgẹ́lì mẹ́sàn-án ni mo rí. It's now angel that has said. Ẹnu ọwọ́ méjèèjì sọ. Shut your hand up. Wà á ké. Shout. Ìdè tí ayé fi mí sí. The body that I was kept. Olú ìdè tí òkùnkùn fi mí sí. The body the darkness has kept me. Àkúdì àkàkà túrì àkàkà rọ́ọ̀sà. Ẹ jẹ́ múra ẹgbẹ́ múra múra You múra. are serious. Ìdè ti pọ̀ jù. This body is too much. Olóògbé la sọ sínú ìdè. This is the glorious child of Ọmọ olókìkí la gbé bàbá yìí. This is the glorious child of Ọmọ olókìkí la gbé jù fún This is ọ̀tún. proper child of put in the Ìwọ ear. ìdè tí a sọ kọ́ ẹ dé sí. You the body that has put my Lord. Olúwa yọ mí. Olúwa yọ mí. Mi ò ní gbà. I will not agree Bí ọ̀tá rẹ̀ ọ jẹ. that the enemy should be Mi ò ní gbà bí ọ̀tá victim. fìyà jẹ ọ́. I will not agree for enemy to scatter your Ṣé life. tí arẹ́ mi wá sí orílẹ̀? This is the work that I was sent to the really Òun ni pé kó gún ṣe kí ni? is for you for the one fear to overcome. Since I was born, pastor, Láti ìgbà tí wọ́n ti bí wọn. God used to send me to areas that the warfare is tough. Ọlọ́run máa ń rán wọn lọ síbi tí ogun ti le. I don't know why. Wọn ò mọ ìdí. And God is fighting that battle. Ọlọ́run sì ń ja ogun náà. Bí engine bá ṣe tó ló ṣe rẹ̀ wò. As the engine reach that is going to carry the load. Ṣé mo bá yín sọ̀rọ̀? Am I speaking to you? Generator better pass table lè run táwọn. Generator and that pass my neighbor cannot carry what we carry. Ẹntì Ọlọ́run ọba ẹntì Ọlọ́run bá rán sí ẹntì bàtà fẹ́ẹ́ pass table tó bá fẹ́ di ẹrù ogun kan rù yóò yẹrí. If they want to put one load on your head, you will remove it.
àní láti jọ́ tí mo ti dé orílẹ̀ mo ti mọ̀ pé ogun le. Since you have get to this village, you have know that the world is so tough. Kò sẹ́ni tí ò lógun àwọn náà lógun lébà. There is nobody that don't have do without war. Kò sí o. There is nowhere without warfare. Ìkan jù kan lọ. But one pass one. Bí kan yọ ayé kọ́mọ ológun sì wà sáyé kan sì waste ayé. For a glorious child to come to this world and waste his glory. Mo fẹ́ kó ké. I want you to shout. Ọfà tí ayé fi sí mi lára. The arrow the world has kept in my body. Ẹ jáde. Ẹ sáré ẹjọ́ sókè. Ọfà tí ayé fi sí mi lára. The Lord wants to send as a snake out of one of you. It's a long suffering warfare. And the liberty is going to be great. Our Father has preached for you. That's what we want to say about is about the family warfare that we are talking about. And we are the pillar that hold the family warfare. Who among of you that is the revival? How is it? Anybody that cannot pray cannot come to the revival. It's a battle. Ìsọjí yẹn le. The revival is so tall. Àṣírí òkùnkùn tú. The secret of the darkness revealed. The words we are going to say in the night. Màá mú àṣírí àwọn ìka ènìyàn méjì. I will break the secret of the evil ones. Màá lè jẹ́ kẹ́ ẹ mọ̀ tán. The wicked ones. Pílà tán pè ní ìpìlẹ̀. And we let us know what we call the foundational pillar. Bí ìpìlẹ̀ bá bàjẹ́. If the foundational be destroyed, what a righteous can do. There are some children here, you are just suffering what you don't know about. Is your forefather, your generation that brought warfare. This is how you will be praying. You will be talking. Father, push me to my goodness. Take me to my goodness. Take me to the my goodness. Ìjọ Wednesday tí a wà ní prayer yẹn, mo kàn rí bí tí ẹ̀ wọ́n pé fóònù gbọ́dọ̀ gbọ́n, má lè ní pọ̀ sí pé kí n wo fóònù mi. So mo á pé ṣáwọn scammer ni kó máa yẹ pé òun á wà ní aláàtí eléyìí mo ti ẹ̀rú kọ́kọ́ bá mi nípa kéde owó ìpọ̀ èmi lọ́nà ṣe fún. Ṣùgbọ́n inú mi nígbà tó wá di ijọ́ kejì tí mo dé báńkì tí mo gba owó yẹn sọ́wọ́ báyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo ṣe orí láyé fún mi. Ìkejì ni wípé àgbàdúrà kan pé Ọlọ́run kò gba àwọn ìtọ́ wa fún something like that. Ní further side mi, kò sí bó ṣe lè dàgbà tó àbí tó bá darúgbó tó. Níwọ̀n gbà tí ibùkún kú gan táwọn ọmọ ẹ bá ṣì wà ọmọ máa gba ẹ̀tọ́ ẹ lọ. So wọ́n á pọ̀ wá fún wa ní owó kan ní ibẹ̀. So ẹ̀gbọ́n mi ló wá máa ń gba owó yẹn. So kò kí ń sọ fún mi bó ṣe di ní ìjọ ẹ̀ yẹn alẹ́ gan ni mo ṣẹ̀ṣẹ̀ dé prayer náà ni. Ọmọ dáàdì mi kan ló wá pè mí pé Jíbádé afa àwọn máa tún ti fún wa ní owó ní sáìdì bí báyìí wọ́n ti fún wa lókè wọn kì í sọ fún mi náà. Mo wá pe ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé yẹn pé tó bá ti di ọ̀la èmi bá gba owó mi o. So fortunately tó ṣàdé pé kí wọ́n 12 ṣàmùsí àdébẹ̀ 12 o'clock mo wá sọ pé owó mi dà ó dẹ̀ fún wa dà Ọlọ́run yọ mí o ó sá pé mi wá ní owó tún ní fún mi ní mo ní ẹ̀gbọ́n mi ó máa jẹ́ tí wọ́n àdúrà tí mo wà ń gbà sí àwọn àdúrà ọ̀dájú ni mo tó bá ti tọ́ fún mi ẹ máa fún mi omi ní láàánú yín o. So to God be the glory tó pé Ọlọ́run ohun tí Ọlọ́run ṣe àṣeyìí ẹ̀ lórúkọ tí bàbá àti ní ti ọmọ ìní àtúndé Jésù Olúwa wa. Ṣókí kí lọ́lọ́run ṣe ìtọ́nà ṣe ṣókí go straight to the point. Ìdí ìyẹn Olúwa lógo mi ni pé mo dúpẹ́ lé owó Ọlọ́run nítorí pé mò ń wá sórí òkè yìí wọ́n ń bínú pé ìjọ Monday yìí sì màá tí sọ pé màá ní ìdádúró ṣùgbọ́n wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ nítorí pé mo tẹ orí òkè yìí àwọn máa dá mi dúró wọ́n máa dá ìyàwó mi dúró torí the same place náà láti jọ ṣiṣẹ́. Èèyàn kan bá ṣe sọ̀rọ̀ yẹn bí mo ṣe rí sábọ̀dì yẹn ẹnìkan wá ní ó wà lọ bá
mọ́mí wọ́n ẹ̀ ṣe jẹ́ ká lọ bẹ̀ wọ́n ó wá bá mi onílágbájá sọ pé mo ní àwọn lè bẹ̀ wọ́n. ẹ fi wọ́n lẹ̀ ẹjọ́ tó ṣe nǹkan tó máa ṣe ọlọ́run àwa gbé tiẹ̀ dìde. bẹ́ẹ̀ni ká bá tẹ́lẹ̀ tiẹ̀ ayérayé máa tẹ́lẹ̀ tó ju ẹni lọ. ìgbàgbọ́ ní àti ẹ̀rí ikú permanent. Yes. Orúkọ tèmi ni Kàfáyà. Mo ń gbé nọ́mbà 17 Locust Street orílẹ̀ èdè. Lórí àtìgbà tí mo ti ń tẹ orí òkè àánú yìí. So wọ́n ní táìmù kan tẹ́ pé ilé ni mo máa ń dúró sí mo kí n fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀. So dájú wa sọ̀rọ̀ kan jọ kan pé àná pé kò dá kí ká máa fi bẹ́ẹ̀ dògbò sí pé kò bá tiẹ̀ jẹ́ pé owó kéékèèké la bá ń rí níbi tí a bá ti máa lọ ṣiṣẹ́ ó sì dà. Wọ́n á gbàdúrà lọ́jọ́ yẹn pé Ọlọ́run ó rí inú mi o ní pé mo ò ní kankan méjì lẹ́yìn ìwọ Ọlọ́run ọba tí mo sìn. Ibi tó bá máa jẹ́ bí ayọ̀ fún mi tí máa jẹ́ rí òré ń bẹ̀ ló ní kó ṣe fún mi. Ìgbà tó náà máa wá ṣe fún mi ní ọjọ́ nígbà tí mo wá lọ mo ṣáà rí kọ́ ní ọjọ́ yẹn. Wọ́n ní pé níbo ni mo wà mo náà pé mo wà ní church náà Kàfáyà lọ sí church mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní òkè wá. Nígbà tí mo wá dé pé wọ́n náà pé àwọn rí iṣẹ́ níbi báyìí kó ṣe lè ṣe. Mo ní pé mi ò ní choice ní pé because mi ò lè ṣiṣẹ́ ṣé mo jẹ̀ lè jalè. So ìgbà tí mo ṣàbẹ̀rẹ̀ sí bíbẹ̀ gbogbo ìgbà tí mo ṣàgbọ́n ti lè bẹ̀ gbogbo àwọn ọ̀gá yìí bí wọ́n ṣàláìkì mi tẹ́gbẹ́ gbà mí bọ̀ tẹ́ pé tí má kọ̀ lọ èmi lè ní ṣó ti jẹ́ o èmi lè ní pé wà á gbówó mọ́tò wọ́n máa ń ta èmi nìkan lọ́nà ṣe ìyanu yìí fún. Kàfáyà ti yàtọ̀. Èmi nìkan lọ́nà ṣe ìyanu yìí fún. Tí wọ́n tó wá jẹ́ ọ̀gá wa wọ́n sọ pé Kàfáyà kí lè ta lọ́rùn tí wọ́n sìn wọ́n ní kò lè yé yín. Ìgbà tí wọ́n ṣàmà sọ kí nìkan ní pé Kàfáyà títí ẹ̀yin nìkan làdẹ́ tó ṣiṣẹ́ bíbá ìbọn kò rí lọ́kì kan tí wọ́n jẹ́ bíbá wọ́n ní pé kódà bí wọ́n ṣe wà yìí wọ́n ní bàbá kan tẹ́ pé títí ayérayé ni ọ̀rẹ́ níbo ìpè àwọn fẹ́ wọ́n ní pé má wọ́n ọjọ́ tí wọ́n máa mú yín débi báyìí wọ́n máa jẹ́ ọjọ́ ìyanu fún mo wá dúpẹ́ lọ́wọ́ náà nípa ibi tí àwọn ayé wọ́n rò pé wọn ò lè débẹ̀ ṣùgbọ́n Ọlọ́run jọba nínú ayé mi tí àgbẹ̀bẹ̀ títí láéláé. Your blessing is permanent. Your blessing is permanent. Lórí mi àtúndì. Praise the Lord. Ìwọ tó bá ní ẹ̀rí máa ìdí ẹ̀. Tó tẹ̀ bá yin Ọlọ́run. Màá sọ àṣírí fún yín. Jésù lọ sọ fún àwọn adẹ́tẹ̀. Ẹ lọ fẹ́ra yín fún àwọn àlùfáà pé ara yín yá. Àwọn èèyàn mẹ́sàn-án ò lọ. Èèyàn kan ló lọ. Wọ́n lẹ́nìkan tó lọ yẹn tó lọ sí ìdúgbẹ́ yẹn láwòsàn pátápátá. Àwọn yòókù ògùn wọn tó padà. So when you see testimony, don't hide it, don't keep your àtìmájáde àwọn èèyàn òrìbí pé ibi ìbí náà wá bí. Ó dà àgbà táwọn ológun gan eléégún kò tíjú eégún wọn. Wọ́n wá jàdó àwọn ìwá ní àwọn yóò rí ọ. Tani àbárí. Ẹjọ́ pàdé bí ni bẹ́ẹ̀ bá mara yín tẹ̀lé ìbẹ́ ẹjọ́ pàdé bí ní ẹ̀kíra yín náà ni. Wọ́n kálukú wá láyé rẹ̀ ó ṣe dáa ni. Sọ̀rọ̀ religion lásọ yìí, àbọ̀rọ̀ káyé wá ṣe kí ni. Kàfáyà ti ń gẹ̀ẹ́tì ẹ̀ tiẹ̀, ó ti gbádùn rẹ̀. Ẹ bá ń gbàgbé kọ́kọ́ wá bí kò fáìn tó báyìí o. Àjàntẹ́lì ó fi fídíò rẹ̀ wọ̀. Abájọ́ ogun náà ni ogun ti ṣe ẹ̀ yes. My name is Mrs. Bono. My testimony is concerning my husband. My husband is not in Lagos, is at the village doing one work or the other. So I told Pastor, I said, Pastor, the mission why my husband went to the village has not been accomplished. I said it has been accomplished, but there are some forces that are scattering it. So Pastor said I should bring the picture. I brought the picture to him. He prayed. Before he prayed, he looked at the picture. He said, the people that is surrounding him are the one bringing him down. That I should tell him that where is he living? I said right now, I said we built a house in the village, but we could not live in that place. Not because of anything, but my husband chose to stay with his younger brother. To cut the whole story short, I called him yesterday. He called me yesterday night, and after that, Pastor said that I should leave the place. I called him. I said, "This is what Pastor said." He said, that he cannot live with his brother now. Who is going to cook for him? It's his brother wife that is cooking for him.
and I'm not around. So how is he going to cope? How is he going to live? They don't sell food there. Everybody is on their own business. I said, okay. I did not say anything. I said, it is better you leave that place. I said, do you want to sell your birthright the way some sell his birthright? I just, with annoyance, I cut the phone. So I kept on praying every night. I kept on praying. When I come here, I'll put in a prayer. And there was a time that we are praying that every forces in the place where we are sleeping, that God should. Yes. So I was praying for him seriously here. He called me yesterday night. He said he has left that place. He's right now in our house. And I told him, I said, what happened? I knew something is wrong with you and your brother. He said it's not something that we can discuss on phone. Because both of them, I knew he was doing a kind of business with him, which he maybe he gave his brother that money to be in charge of it. I can't really say. He said it's not something of food, that when we see each other, he will explain to me. I appreciate the name of the Lord for God that has started this is going to accomplish. God has delivered your husband. Amen. Because nobody in Jamaica will David come. But God, congratulations to Lagbara. Lórúkọ Jésù tó ṣe ọ̀tún gbére mọ́. Yes. Ẹ bá mi yin Olúwa lógo. Orúkọ mi ni mo tún ráyọ̀ Rafiu. Mo ń gbé ní number 1 Apampa Street lórí Ajégúnlẹ̀. Ó tó di pé mo dé ní ìjọ bí àlákàlà ni màá ńlá. Tí n bá sùn báyìí, màá ní mo bára mi. Àwọn agbára burúkú wà lápapá street o. Tí n bá sùn, màá ní mo bára mi ní mọ́ọ̀sà. Mo ń wá pọ́ọ̀sì ní ìdẹ̀lérí. Tí n bá sùn gbà mí, màá ní mo travel. Kí n tó dé báyìí ṣọ́ọ̀bù mi ti jóná. Mi àti ẹ̀dá ṣọ́ọ̀bù yẹn mọ̀mọ́. Oríṣiríṣi àlá. Àfi kí n má sùn ni. Mùsùlùmù dẹ̀ ni mí. Mo dẹ̀ máa ń ké òkan kí n tó sùn. Máa wá gbàgbé. Mi wá ní ké. Ìgbà tó pẹ́ ṣọ́ọ̀bù yẹn sá parẹ́. Wọ́n wà lọ́dọ̀ àti búkì, mo máa ń bá àti búkì ṣiṣẹ́. Àti búkì wá ń sọ fún mi pé ṣé mo lè lọ sí ṣọ́ọ̀ṣì, ṣé mo lè gbàdúrà, mo ní kó mo lè gbàdúrà. Wọ́n wá júwèé bí fún mi. Mo dé bí mi ìbá àti búkì. Mo ní ṣé ṣọ́ọ̀ṣì tí ìyanu ti máa ń ṣẹlẹ̀ náà nì. Mo bá mọ́ gbogbo lẹ́lẹ̀ lójú. Mo bá jáde ń tèmi. Ìyàlẹ́nu ló jẹ́. Bàtà ó jẹ́ Olúwa. Mo ní ètò máa bá wọn pàṣẹ wọn náà wá. Ẹ ò tó Mùsùlùmù ni mí. Mo ṣe dé ilé kẹta. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta fún délé kẹta. Ẹ̀mí yẹn sàn sọ fún mi pé padà síbi tó ti ń bọ̀. Àwọn wá dún títì. Mo ní bóyá bàbá mi tó dẹ̀ ti kú. Òun ló ń sọ̀rọ̀ ìlú. Mo ṣe padà sínú ṣọ́ọ̀ṣì nìyẹn. Tẹ̀tún pé àti búkì dé mú àṣẹ bí ni. Èmi ti fẹ́ gbálẹ̀ tí wọ́n dẹ̀ ti lọlé. Ó ti padà mọ́. Mo ti rí ìní padà wá mọ́. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń wá bí kò sí àlákàlà kankan mọ́. Mo kàn ń sùn, mo kàn ń jí ni. Mo sùn, mo jí ni, kò sí àlákàlà. Ó wá dìgbà tí iṣẹ́ áńkì yẹn kì í ṣe tàkọ́kọ́ mi ráńkì. Ó wá di ẹlẹ́ẹ̀kejì nìkan bí ìjẹrin bíjọ́ Tuesday ṣá. Wọ́n ṣàṣìṣe áńkì yẹn, wọ́n á lọ ra áńkì. Èmi náà gbé áńkì sí orí ọ́tà. Mo wá délé, mo wá fi áńkì sí ẹgbẹ́ ìgbèrí mi nígbà tí mo ṣàdúrà tán. Wọ́n mú áńkì, mo gbé sábẹ́ ìgbèrí mi. Tó bí Ọlọ́run ṣe mú mi lọ ogun ilé bàbá mi dẹ̀ ní ogun náà máa fagun àṣẹ láyé. Ọ̀rẹ́ ọdún ajé ni bàbá mi, ṣùgbọ́n ogun ìdílé sọ wọ́n ní rádaràda. Wọ́n mú tí kiri ní títí wọ́n fi kú. Ọlọ́wọ́ mú mi lọ sí ìdílé wa nílé wa báyìí. Wọ́n tún wá ń yìnbọn yẹn. Wọ́n lè ti yin ìbọn bẹ́ẹ̀ tó jẹ́ pé àbúrò mi kú toyún. Ẹni tó ń rí iná yẹn ó ti kú tán kó tó máa sọ pé àwọn ilé ẹ̀rí kan ta lọ́fà. Wọ́n bá tún bẹ̀rẹ̀ ìbọn yẹn lójú oorun pàpàpàpàpà. Wọ́n wá ní ìwọ ó ti fírì sí ẹ bọ́ síbí ó ti fírì sí ẹ. Wọ́n sọ pé. Ó ti kẹsẹ̀ yọ wáyà. Ọmọ mi kájọ máa ń wá ọmọ mi o. Kò lè pẹ́ lọ́wọ́ mi náà wá bá mi ní sí ìkọ̀kọ̀ òṣìṣẹ́. Gómìnà kọ̀kọ̀ òṣìṣẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́ ìbẹ́ tójú oorun bọ́ sójú òkú. Gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ̀ bá ń wá síbí. Kì í ṣe Kírísítẹ́nì nìkan ló lè jọ ìjọ. Ẹ̀yin Mùsùlùmí ẹ máa wá bí ogun máa ṣe. Ogun máa ṣe. Lórúkọ Jésù lọ́la ìṣàlá.
ṣe dìde àdúrà rẹ Jésù Olúwa wa ìyanu ṣẹlẹ̀ God is here God is here God is here. Orúkọ mi ni Fúnkẹ́ Olóyèdé. Mo fẹ́ súre fún gbogbo èèyàn Olúwa ní gbogbo èèyàn kúnlẹ̀ níbi pẹpẹ mo máa súre mú bọ̀. Davis number 5. Ogun ti dìde sí mo ti pẹ́ number 5 Alhaji Davis. Ogun yìí ó ti pẹ́ nínú ayé mi. Tí mo bá ń ṣiṣẹ́ lọ báyìí owó yẹn máa jáde. Tó bá dẹ̀ fún àpẹẹrẹ máa déwájú mi látọjú owó yẹn máa lọ. Ìyẹn ṣáà lọ tán bẹ́ẹ̀ gbogbo ìsọjí mo ṣáà máa lọ káàkiri. Ó wá di ìgbà tó wá ṣe ìsọjí kan ní kékeré ẹkùn àwọn ṣọ́ọ̀ṣì yìí. Mo wá bí mo ṣe wá sùn mo wá jẹ obì lójú oorun obì tí kì í jẹ rí. Ó wá di ọjọ́ kejì mo bá rí kókó níbi ọyàn mi ó wá tóbi. Ó wá ní ọmọ mi Esther ìyẹn nọ́ọ̀sì mi ó wá ní nọ́ọ̀sì mo ní wà mo ní mo rí kókó níbi ọyàn mi ṣé kì í ṣe káńsà. Ó wá ní kì í ṣe káńsà ó wá ní kí n kọ́kọ́ lọ fún sẹ́ẹ̀sì náà. Mo ní tí mo bá tẹ̀ lọ ṣe scan bẹ́ẹ̀ lọ́kàn máa wà bóyá mi ní fẹ́ kú nìyẹn. Mo wá ní kí n lọ fún dáàdì wa mo ní mi ní sọ́kùn torí kò láyà kò sówó lọ́wọ́ ẹ̀ inú ló máa rò. Mo ṣáà gbé síwájú ọlọ́ mo ṣáà ń gbàdúrà. Bí tí mo ṣáà ti máa ń gbàdúrà ní gbogbo ìgbà. Ó wá di ọjọ́ kan nígbà tó wá ṣe rìsẹ́ẹ̀bù ní kékeré ẹ̀kùn. Mo ṣe wá ń gbàdúrà ńbẹ̀ náà nìyẹn mo kàn kọjá náà mo kàn lọ síbẹ̀ ní ìmúná báwọn gbàdúrà díẹ̀ ló bá kúrò. Ó wá di ní alẹ́ mo kàn wá dìde ni mo wá ní Esther jẹ́ ká gbàdúrà. Ó wá ní àmọ́ mi ní kò sógun nínú ayé òun mọ́ mo lé ogun bẹ nínú ayé mi ó bẹ nínú ayé rẹ. Ó ní bí ti bá wo lórí ọmọ yìí tó bá sùn ó máa lálàá pé wọ́n bá ń lò pọ̀ látojú oorun. Ṣùgbọ́n nígbà tá a wá kò sínú àdúrà Ọlọ́run wá ṣe ogun náà pátápátá nínú ayé ẹ̀. Ó wá kù ti tèmi. Mo bá lọ síbi iṣẹ́ torí hospital náà lèmi náà ti ń ṣiṣẹ́ receptionist lèmi. Mo bá lọ síbi iṣẹ́ àfẹ́ lọ bá dókítà màá ní àkókò bẹ̀ lọ́yàn bóyá káńsà ló lè yẹ̀ wò màá ní mi ìfẹ́ kẹ́ni kankan rí ọyàn mi. Màá lójú tì mí. Ọkọ mi ní kí ló wà ń bẹ̀ lójú kò sí Jésù mọ́. Mi ṣàjẹ́ kó rí títí dèmi. Gbàtọ́jà wá ń ṣe àdúrà yẹn mo délé mo wá ń ṣe àdúrà. Tó ṣe àdúrà wá ń gbàdúrà yẹn lọ́wọ́ mo wá ń gbàdúrà mo wá ní Esther jẹ́ ká gbàdúrà tó bá dùn wá. Èmi àtọmọ yẹn nìkan láwà nílé. Wọ́n nù wọ Olúwa pẹ̀lú ọ̀rọ̀ ọkàn mi mo gbọ́ ọ̀nà mi ní 21 kí gbogbo èèyàn kó lọ kílẹ̀ tó mọ́. Ó sì gbá ní 21 ó máa ṣe díẹ̀ ló lọ́tọ̀. Mo ní Esther mo máa wo bí ọyàn mi kókò yẹn tukú kékeré nìkan tó ti tóbi bá. Ó ti fẹ́ ẹ̀ṣẹ́ kan nígbà bá ní káńsà torí àkàlẹ́yẹ operation náà lèmi náà ti ní nínú tíátà tá a bá operate. Ó wá ní ó máa ti ń lọ. Ó ló máa dá kéèyàn máa nígbàgbọ́. Mo ní ṣọ́ọ̀ṣì yìí máa mọ́ bí tọ́tẹ̀ kì í ṣèṣì ní ṣọ́ọ̀ṣì yìí. Ó wá di jọ́ kejì mi ìbá rí kókó kankan mọ́. Mo pe sísà mi tó wà nílùú òkè. Ó wá ní àǹtí mi kókó ọyàn mi ti lọ. Ó wá ní kí n sọ fọ́kọ mi mo ní mi ní sọ fún. Ó wá lọ bá àbúrò ọkọ mi nílé mo ní kókó ọyàn mi máa ti lọ. Ó wá ní àṣọ́ọ̀ṣì yẹn máa wà ní sáìdì bíbà yìí kí n ká lọ síbẹ̀. Ó ní èmi fẹ́ lọ sí káńsù mi ráyè àti lọ sí ṣọ́ọ̀ṣì ó ní kẹ́ ká lọ. Ó ṣàdéhùn dáa tí mo bá ti iṣẹ́ dé màá wá. Mo ṣàṣì ti fi iṣẹ́ dé èdè gidi ni. Mo ṣàṣì ti fi iṣẹ́ dé. Mo ṣe ti fi iṣẹ́ dé báyìí. Mo ṣe gbàṣọ mi sọ́rùn. Ọmọ mi náà wọ ṣòkòtò. Bí àbúrò ọkọ mi tó ṣe fún ní ìròyìn ìgbàdá dé bíbá yìí nìyẹn ó bá ní kó ro mọ́ra. Wọ́n ṣe é gbàdúrà. Ọmọ yẹn wá dúró báyìí. Wọ́n náà gbàdúrà kó wá yẹ jábọ́ gbóló ọba yẹn ti jábọ́ ìlú náà ṣàgbàgbà. Gbogbo ayé mi ṣàṣẹ wọlé títí dé ìlú yẹn ló dé lọ́wọ́. Àtẹ̀yìn àtọmọ Holy Spirit. Ìgbàgbọ́ mi nọ́ọ̀sì ni wọ́n ń pè yẹn nọ́ọ̀sì dẹ̀ ló máa ń di kánsà wọ́n ló tó ìkúùkù Ọlọ́run dẹ̀ jẹ́ kó pòórá parọ́ sakaka tó ti dùn. Thank you Jesus. Olúwa tó rán mi wá sí orílẹ̀ òṣè tí mi bá jẹ́ iṣẹ́ yẹn bóyá àbámọ́ ti jẹ́ èèyàn mi láyé. Thank you Jesus. Agbára ogun yìí ó ti ṣẹ́ wọlé. Ẹ tẹ́ wọlé. Olúwa ní owó òkè dúró lọ́wọ́ ni. Ẹ̀tẹ̀wò ọ̀tọ̀ ológun tí ẹ jẹ́rìí wọ́n tún ti gba kọ́kọ́rọ́ àti lówó lọ́wọ́ ni lónìí mo dá owó ìpadà ó dànù congratulations yes. Praise the Lord. Orúkọ mi ni. Ẹ yà wá sọ jí 21 days yẹn ìrọ̀lẹ́ kẹ́ wáyé o tẹ́ bá lọ iṣẹ́. Praise the Lord. Orúkọ mi ni Ìbùkún Olúwa Olúṣẹ́gun.
mo yin Olúwa nítorí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ó ní last week ọdún ti yẹ kí n jáde mo ṣe jókòó ẹ̀mí ẹ̀kọ́ ṣe ti sọ pé you must come out pé kí n jáde. Last was it not maybe in a month's time or so ọmọ ní Tuesday program ọmọ mi kékeré kò sí ìgbà tá a tẹ́ fún ma kúrò ní ìkọ́kọ́ òṣè and invitation tí wọ́n fẹ́ ṣe agbára ẹ̀ fóònù mi kú dúró àtijọ́ yẹn wọ́n pè mí wọ́n kọ́ wa sọ fún mi pé mo kàn ṣe dé nígbà tí àwọn ọmọ mi láti gbà tó ti ń wá síbi àti gbà tó ti bẹ̀rẹ̀ sí ń wá síbi báyìí ni ọkàn wọn ti ń fọ àwọn church even though tí wọ́n máa bẹ̀rẹ̀ ìdẹ́ program wọ́n máa always wá sí program ọ̀hún tó yẹ pé ìgbà mi kọ̀ọ̀ta bá ní pé wọ́n lọ sí kinní ọ̀hún pẹ̀lú àwọn máa sọ fún mi. wọ́n lọ sí church yìí tẹ́lẹ̀. wọ́n ní fẹ́ àdì pàtìgbà tó ti bóyá tó dẹ̀ wá jẹ́ ó tó wà nítòsí wọ́n ṣáà ní trend nínú ṣọ́ọ̀ṣì ṣá sọjọ́ Tuesday wọ́n wá fún program tá a máa ń ṣe ní kinní tí wọ́n wá gbé àbúrò wọn power of liberty so wọ́n wá gbé àbúrò wọn kékeré wa àbúrò yẹn kọ́kọ́ lè ṣe kí n tó kúrò lé so gbà tó wá ṣáàdì iṣẹ́ wọ́n ṣàtìpé ìgbà tí mo máa fi délé báyìí tí mo máa fi dé láti ibi iṣẹ́ wọ́n wá sọ fún mi pé ipe wọ́n máa fẹ́ǹtì ipò ṣe bá wọ́n ní fẹ́ǹtì ẹ̀ wọ́n ní ipe mi dé sí ìbáyìí kò tẹ̀ ti lọ ojú ẹ̀gbọ́n tẹ̀ ti change wọ́n ipe ọlọ́run ò èso nígbàdà kí ni wọ́n ti sọ pé kí ló ń bá káàkiri nínú church tó tún ṣẹ̀ṣẹ̀ dá wọn ọmọ ọkùn bẹ̀ orúkọ mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ọlọ́run ò gbà fún Sátánì ìmọ̀ ọ̀tá ọlọ́run ò jẹ́ kó ṣe lórí mi ọlọ́run ò jẹ́ kí n fọwọ́ mi gbé ọmọ sí nǹkan tí mo yẹ sí lóṣìṣẹ́ ọlọ́run tún ṣe fún mi nínú ìjọ yìí pé látìgbà tí mo ti ń wá mo kí ń láì bẹ́ẹ̀ nítorí ẹ̀rọ tẹ̀ ṣe dá pé kíyàn máa tó bá ti pẹ̀ wọ́n tákọ̀ọ̀sì yẹn ká máa ṣe nítorí kò sẹ́ni tó bá ṣe ọ́ tákọ̀ọ̀sì yẹn kò ní láì rárá mo kàn ń rí surprise from in fact mo kí ń láì. owó ṣàwá láti owó níjọ́ tí ọmọ wọn tí wọ́n ta ọmọ yẹn lọ́fà mo sọ pé ìsàmì ìsọ̀ kí ẹ̀ wá ní church kó dáhùn àbí kó kú ọmọ yẹn lè ti gas ìsàmì ìsọ̀ mo change tone mi ni because mo màlá tí mo lámójúmọ́ àwọn yẹn fẹ́ strike náà ni kò sí ẹnikẹ́ni tó lè kùnú jọ àbí tó bá bọ́ ara ẹ lọ sí rẹ̀ pé ó lọ fa gbòòrò òrùwà lọ fa gbó bọ́ pé ìwọ̀n lábẹ́ ló rẹ̀ tó lóòótọ́ ó lè gbàdúrà àbó wà lórí ẹ ogun tó ti ṣe òtún gbérí mọ́ ẹ láàkì mọ́ tẹ́lẹ̀ ẹ máa ń láàkì mọ́ ní ìsẹ̀ ẹ láàkì mọ́ lórúkọ Jésù ẹ̀ ní láàkì títí ayé Jésù Olúwa wa anybody there abẹ́rẹ́ ló sẹ̀ yes. Orúkọ mi ni Adénúgà Ìdífúnlẹ̀ gbé ní nọ́mbà 4 Ìmọ̀pá rẹ̀. Testimony mi ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìṣípayá kan tó fi hàn mí all about my life. Dáadé mo dẹ̀ máa tún dúpẹ́ lọ́wọ́ yín fún advice ẹ̀ fún mi. I was here 3 days ago. Ẹ̀yẹ̀ fún mi lá advice kan pé ṣé mo lè ṣe ní pé why not kí n lọ gbàwẹ̀ tó bá sì lè gbàwẹ̀ àtàdúrà gbogbo ẹ̀ máa ṣe. And the following day mo sọ fún yín pé mo lálàá kan pé it was just like bí ọ̀rọ̀ fíìmù pé kọ́ máa lé mi lójú oorun pé àdìbẹ̀rẹ̀ sí ń drag all of a sudden mo jí. But the following day again mo tún lálàá the same àlá but along the line àlá yẹn mo rí pé orí báìkì mo wà mo lè já kan bọ́ so gbàmà yẹ wẹ̀ mo rí pé yẹn ti okú bọ̀ nǹkan tó wá fọ́nì jù ní ìrọ̀lẹ́ yìí pé àná mi ò ráyè wá sí church mo wá sí tìmọ́ mi tó fọ́nì jù ìrọ̀lẹ́ yìí mo kọ̀ sùn mo wo tíbi lọ́wọ́ bọ̀ oorun yẹn gbé mi lọ ní nǹkan bíi 6 lọ́wọ́lẹ́ wá ní 37 mo kàn lálẹ́ ẹni yẹn dúró lórí ẹ̀ bá mi sọ̀rọ̀ ní pé ìbíkú ní ṣé o lè rántí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ láti kékeré pé bí ti bá ò pé kílẹ̀ ń sọ. So ẹni ẹ̀yà ni pé ìjọ tó ń bí ẹ wípé omi tó kọ́kọ́ fi wẹ̀ ibi báyìí báyìí ni ó wà Jesus ló wà ní òkùnkùn kan máa bí tó bá wà bẹ́ẹ̀ kí ló ní ṣe wípé pé ojú ara ẹ̀ nǹkan tí mo kọ̀ ní nẹ́ẹ̀sì ni pé mo kọ̀ gbé kòkò yẹn mo lè lámọ́lẹ̀ bẹ́ẹ̀. Wow, God is saying. So the funniest thing ni pé mo gbọ́ ní pé jẹ́ kí àkúnlé di pé mo fẹ́ béèrè àwọn question pẹ̀lú ọ̀run máa pè tiẹ̀ dúró náà pé question mo fẹ́ béèrè mọ́
because ọtún ti ṣẹlẹ̀ over 30 years ṣé nǹkan tó fẹ́ máa rántí ní ẹ̀pẹ́ ta ló kọ́kọ́ wú ẹ̀ fún mi so I just have to give praise to ẹ̀ ti tó lórí gbogbo yìí. tipẹ́ ẹ̀ ti dé ló ọlọ́run lágbára lórí òkè. I told when I saw this man when I saw him ohun tí mo rí sí òun ó lágbára ó burú jà yìí ẹ̀sọ́ pé ṣé o lè gbà wẹ̀ àbí ta ló wá lórí tí mo fún ní nǹkan kan kọ̀rọ̀ yóò bá ti lè gbàdúrà àtàwẹ̀ yìí tẹ́mi mọ̀ nìyẹn o èmi ò mòróró ṣe mo mọ sáàmù ká ọmọ màdúrà àtàwẹ̀ gbà mo gbà wẹ̀ mo lè gbà wẹ̀ bíríbírí 20 mo lè gbà wẹ̀ bíríbírí 50 mo fẹ́ bẹ̀rẹ̀ bíríbírí 40 kan nísìn àwọn bíríbírí ni irú pàdé yẹn mo kàn máa súre fún yín ni láti wá pàdé bá ti bẹ̀rẹ̀ báyìí lọ́wọ́n bá sọ àṣẹ parí 4 months kan mo ṣe parí 4 months kan ní ìsinmi mo fẹ́ bẹ̀rẹ̀ bíríbírí ìyàwó mi ní kí n ní súre tí mo kọ́kọ́ parí náà mi ò mọ nǹkan mi ẹni tí ó bá ti lè gbàwẹ̀ yóò sóògùn ẹni tí ó bá ti lè gbàdúrà yóò sóògùn so àbí ogun ńlá tó ń sẹ̀ yìí ọ̀tá ò láìkì mi sọ́tà yín láìkì mi ni wọ́n á ní ọmọ yẹn ọmọ dáhùn kan báyìí ló wá ń tó àwọn èèyàn lẹ̀ wọ́n á bá mi lójú àlá wọn ní kóre ilé ìwọ ló tú àwọn èèyàn tá a dé lẹ̀ ìwọ níbo ló ti wá gan ọlọ́dọ̀ Jésù ni ní ìrántí sọ pé Ìbàdàn ọlọ́dọ̀ Jésù ogun tó ti sí òtún gbèrú mọ́ you are free in the name of Jesus Jésù Olúwa wa Ìbàdàn mo yé ti kí mo á sẹ́kọ̀ọ́ láti lẹ̀ bí tẹ́lẹ̀ Èkó mo ti bá sọ fún yàrá mi Èkó mo ti mú yàrá mi wá Ìbàdàn ará Èkó ní ìyàwó mi tẹ́lẹ̀ mo mú lọ Ìbàdàn ni Èkó mo ti bá yàwó mi lọ Ìbàdàn yes. ìsàlọ̀ ìṣílágbára kò ní gbára. mo dúpẹ́ fún orin tọ́wọ́ ṣe fábúrò mi lánàá ìgbà tí mọ̀ ní wọn mi ṣe àṣepé èèyàn kan tí ń pírèsì àbúrò mi bọ̀ ó wá mú ọmọ yẹn lọ sí ilé wa ìgbà tó wá mú ọmọ yẹn lọ mo ti ẹ̀ mọ́tò yẹn sílẹ̀kùn mo kàn ṣáàyè mọ́ ìní sáré lọ sílé wọ́n ti tú gbogbo kan bọ́ wọ́n ti tú ẹrú ìwé ẹ̀ àbúrò mi gan ẹ̀rù kan tó gbà pé ó ṣáà má lọ ṣe nǹkan burú fábúrò mi èmi dẹ̀ dúpẹ́ pé kò mú àbúrò mi lọ kò dẹ̀ ṣe kankan bí aburú fún pé wọ́n máa ní pé ìyá kan ló rán iṣẹ́ pé ọ ṣe ẹ́. ó ti parí ẹ̀. kò mọ̀ mọ́ sí máa pìrìsẹ́ǹtì ẹnìkan mọ́nítọ̀ ẹ̀ ó bá wọlé wá láti lọ fọ́ inú ilé tó fẹ́ tà láti sọ nìyẹn ọlọ́run lè jẹ́ kó pa àbúrò rẹ̀ ohun tí ọlọ́run ṣe ògbóni fún orúkọ Olúwa. ẹnì ṣe dúró ẹjọ sẹ́lẹ̀ ọjọ́ aleluya fẹ́ kódà aleluya aleluya tẹ̀sí wá aleluya gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ ń retí ìyanu wà á rí ìyanu sàmìlẹ̀ wà á rí ìyanu ìjọba àtàbà lọ. You see, 21 to 11 is going. Amen.